Yorùbá ò ní àṣà àti ìṣe. Ẹ padà, Yorùbá ní àṣà àti ìṣe. A rìn títí a tún dé àwọn apá ibì kan níbi tí a ti rí gbogbo ohun àwọn ẹ̀ṣọ́ aṣaralóge lóríṣiríṣiríṣiríṣiríṣi. Ilẹ̀ Yorùbá náà ni gbogbo ẹ̀ kúkú wà. A rí àwọn ìlẹ̀kẹ̀ iyùn, a rí gbogbo àwọn ìlẹ̀kẹ̀ ọwọ́, a rí ti ẹsẹ̀. Kí ló ń pè ní Kayanmata? Gbogbo ẹ̀ ni ó pé tú pésẹ̀ pìbà sí ibi tí a tún bára wa yìí. Yorùbá ní àṣà, Yorùbá ní ìṣe lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí pé àwọn ìlẹ̀kẹ̀ yìí, àwọn ìlẹ̀kẹ̀ oníyebíye ni àti àwọn ẹyọ owó. Ẹyọ owó yìí ni àwọn kan nígbàgbọ́ pé kí àwọn fi ṣe ẹ̀ṣọ́ sí irun, pé èyí tó máa ń rẹwà dáadáa ni. Gbogbo àwọn èyí tí ẹ̀ ń wò yìí, ilẹ̀ Yorùbá náà ni a ti bá pàdé ní àwọn apá ibì kan. A ní àwọn ìwé àpilẹ̀kọ lọ́lọ́kan òjọ̀kan tí ó wà fún kíkà àti àgbọ́yé èdè Yorùbá ní oríṣiríṣi. A rí àwọn ìlẹ̀kẹ̀ tí wọ́n máa ń fi ṣe ẹ̀ṣọ́ sí ọrùn tí wọ́n máa ń pè ní bead. A rí àwọn oyún náà lóríṣiríṣi. A rí àwọn kàmpálà, a rí àwọn ìlù lóríṣiríṣi. Àwọn ìlù yìí, ìlù bẹ̀m̀bẹ́, ìlù gbogbo ẹ̀ tí wọ́n máa ń lù káàkiri ní ilẹ̀ Yorùbá. Kódà àwọn kan nígbàgbọ́ pé ìlù Òṣùgbó náà ni àwọn eléyìí. A ní àwọn ère lọ́lọ́kan òjọ̀kan, ère ìbejì, ère òòṣà, gbogbo ẹ̀ ló péjú pésẹ̀ bíbà sí apá ibi tí a tún bá ara wa yìí. Yorùbá láṣà, Yorùbá ní ìṣe. Ẹ̀yin tó bá sọ pé Yorùbá ò láṣà, Yorùbá ò níṣe, ẹ padà, irọ́ funfun báláú ni. Yorùbá láṣà àti ìṣe. Àwọn ère tẹ́ ń wò yìí, àwọn ère tó fi máa ń ṣẹ̀ṣọ́ ó wà ńbẹ̀. Ère ìbejì ó wà ńbẹ̀. Àwọn ère òòṣà ó wà ńbẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Kódà ìlù kan bẹ tí wọ́n ń pè ní ṣaworo idẹ tó máa ń ní ṣaworo létí. A rí àwọn yìnyín náà. A rí àwọn ṣẹ̀kẹ̀rẹ̀ tó jẹ́ wípé jìnwìnì báyìí ni wọ́n rí. A rí àwọn igbá ajé, a rí àwọn ìlù àti àwọn nǹkan míì bẹ́ẹ̀ lọ. Ẹ máa bá a ká lọ. Ẹ jẹ́ kí wá tó lọ wo àwọn nǹkan ẹ̀mí tí a tún láǹfààní láti bá pàdé. Ère egún lélẹ́yìí, ère egún àti igbá tí wọ́n fi máa ń mu ẹmu lọ́lọ́kan òjọ̀kan. Yorùbá láṣà, Yorùbá ní ìṣe. Tẹ́ bá ní Yorùbá ò láṣà, Yorùbá ò níṣe. Tẹ́ bá wo fọ́nrán yìí, tẹ́ bá wò ó tán, ẹ rí i pé Yorùbá láṣà o, Yorùbá ní ìṣe. Àṣà wa, ìṣe wa, gbogbo ẹ̀ náà ló pé pérépéré. Bá a bá lo nǹkan ti ilẹ̀ òkèèrè, àwọn nǹkan yìí, àwọn nǹkan ẹ̀ṣọ́, nǹkan oge lọ́lọ́kan òjọ̀kan, òun náà ni ẹ̀ ń wò tó kúnlẹ̀ bíbà yìí. A ní àwọn apẹ, àwọn kan máa pè ní àmù, àwọn kan pè ní àmù, àwọn kan pè ní apẹ. A ní àwọn ìkòkò, òun náà lẹ̀ ń wò yìí. Ìlù lóríṣiríṣi. Ìlù eléyìí wọ́n máa ń lù ní ilé ìjọsìn, wọ́n sì máa ń lù káàkiri. Àwọn apẹ náà lẹ̀ ń wò yìí. Ẹ máa bá a ká lọ. Bá a sì máa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àwọn tí a bá ń bẹ̀. Àwọn ìlẹ̀kẹ̀ iyùn ọrùn tí àwọn ọba aládé tí wọ́n máa ń lò nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn olóyè gbogbo. Bí ẹ bá wo fọ́nrán yìí tán, ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan ń bẹ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ náà la láǹfààní láti bá àwọn tí ó wà ńbẹ̀ fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀, tí wọ́n sì ṣe àwọn àlàyé àti àwọn owó tó ṣe kí wọ́n máa ta ìkankan wọn lọ́lọ́kan òjọ̀kan. Èyí tí ẹ̀ ń wò ní ẹ̀gbẹ́ yìí bíi eégún, bíi egúngún, èyí tí wọ́n ń fọ́kàn bíi iyùn ọrùn, àwọn iyùn ọrùn tó ṣe iyebíye lọ́lọ́kan. Sugar beads. Bẹ́ẹ̀ ni ibo yẹn ń ṣáná. Àwọn eléyìí ni ọ̀pẹ̀lẹ̀. Ibo yẹn ń ṣáná la yẹn ń pè ní sugar bead. Eléyìí ni àwọn bead tí Ọ̀ṣun lélẹ́yìí. Ọbàtálá lélẹ́yìí. Ọ̀ṣun, Ògún, Ọbàtálá. So àwọn ọlọ́ṣun náà lè lò lé báyìí. Ògún lè lò. Bó ṣe tí èèyàn bá ń ṣe ọlọ́ṣun àbólógún, ṣó lè mú sọ́rùn? Ó lè mú sọ́rùn náà. Wọn ò ní challenge olúwa ẹ̀. Kò sí ẹni tó wà dáa. Jẹ́ ìwò tọ̀ṣun yẹn. Tọ̀ṣun yẹn lélẹ̀. Ọbàtálá. Ọ̀ṣun lélẹ̀. Bẹ́ẹ̀ ni. Àwọn ìlẹ̀kẹ̀ Ọbàtálá lélẹ̀. Ọbàtálá lélẹ̀. Ti ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀. Ọ̀pẹ̀lẹ̀ tí àwọn babaláwo. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ o. Iwájú ọpọ́n ọpá. Iwájú ọpọ́n padà. Iwájú ọpọ́n ọpá. Ó ń dà. Ọ̀pẹ̀lẹ̀. Ẹ̀yìn ọpọ́n ọpá. Kò máa gbọ́dọ̀ kọ́lẹ̀. Ṣáyà babaláwo ni wọ́n ni. Ọmọ fa ni. Kí wàá lórúkọ
àwọn òòṣà yìí. Akóògùn lélẹ̀. Akóògùn lélẹ̀. Kí ló ń pè ní akóògùn lẹ̀ Yorùbá? Akóògùn yìí ní ìlú Abẹ́òkúta yìí ló ti ń wọ́ mọ́ especially eégún tó máa ń jáde ní Ìkìjà ń bíbá yìí. Akóògùn eégún Ìkìjà ni. Oríṣiríṣi nìkan ló wà ní Ìkìjà o but tó common jù wọ́n máa tó ṣọdún ẹ̀ so méjì ló wà. Lóṣù wo ló máa ń ṣọdún akóògùn? Mi ò wá lè sọ fún ẹ wọ́n máa tó ṣe ilẹ̀ kẹfà lélẹ̀. Ok, ilẹ̀ kẹfà lélẹ̀. So méjì ni akóògùn yìí. Èkó lélẹ̀. Ok, Ẹ̀yọ̀. Ẹ̀yọ̀ kò wá láti Èkó àti Ìjẹ̀bú. Ìjẹ̀bú lẹ̀yọ̀ ti wá. Bẹ́ẹ̀ni but Èkó ló ti máa ń celebrate ẹ̀ jù ló ṣe dàbí pé Ẹ̀yọ̀ ló Èkó ló ti wá. Kí ni egungun? Ó ṣe Ṣàngó lélẹ̀. Ṣàngó. So tí inú bá ń bí Ṣàngó nígbà tó bá mú dání tó bá lanu iná máa jáde látẹnu. Ó ṣe Ṣàngó. Kí ló kọ eégún lélẹ̀? Egungun gangan lélẹ̀. Ṣé eégún ilé ò ló kọ ni? Kò ló kọ egungun. Ok, egungun. Ìwé kan akóògùn. Akóògùn. Akóògùn, egungun. Àwọn ìlù, kí ló kọ àwọn ìlù yìí? Gángan nìyẹn. Gángan, omele, sákárà. Omele ni sákárà bẹ́ẹ̀. Sákárà, ṣé sákárà kọ́ ni kéèké yẹn ni? Omele. Ok, sákárà ní pẹlẹbẹ yẹn àbí? Gángan tó ń pè ní yáàlì. Yáàlì. Eléyìí ni sákárà. Ṣàwòrò idẹ lélẹ̀. Ṣàwòrò idẹ. Eléyìí tó wà láàrin. So ṣẹ̀kẹ̀rẹ̀ nìyẹn. Ṣé táwọn kárí ayé? Ọpọ́n ẹ̀dán lélẹ̀. Ọpọ́n. Ọpọ́n ẹ̀dán. Ọpọ́n ẹ̀dán. Eléyìí ni agogo tó máa ń lù ní Ẹ̀gbá. Kéèlé o. Agogo leléyìí. Agogo. Tó bá ní àyífàjà kéde ìlú. Bí gbogbo ìlú bá péjọ nífẹ̀ẹ́, aago náà fi mọ́ ń pera wọn. So àmúlélẹ̀. Àmù. Eléyìí ni ìgbà kan tó máa fi yan gàrí. Ok, ìgbà kọ. Tó máa fi yan gàrí. Nílẹ̀ Yorùbá ń bí tó máa fi mu ẹmu. Ẹmu. Bẹ́ẹ̀ni. Ìgbà. Kí ló kọ ìlú ilé? Ìlú tó máa ń lù ní bí elédìí àbí? Oníkàlùkù lórúkọ sí. Kọ̀kọ̀bọ̀tà àwọn ìlú náà lórúkọ. Kóló lélẹ̀. Kóló aláwọ̀. Kóló. Báńkì àtijọ́. Bẹ́ẹ̀ni. Ẹ ní ibi ATM. Ẹ ní ibi POS. Ní àgbo àtàrí ṣíṣe àgbo lélẹ́yìí a ní àgbo tẹ̀sán. Bẹ́ẹ̀ni sà. Sọmọ skul èlò lè báyìí. Bẹ́ẹ̀ni ọmọ skul lè lọ. Wọ́n lè gbé lọ skul. Bẹ́ẹ̀ni ìyá ṣe ń lunch bag náà. O kò tí ń lunch bag. Ó ní ẹ lókè bí òun lélẹ̀ lókè ó kù dáadáa. Lunch bag tán fi Kampala ṣe tún lélẹ́yìí o.
òfì ó làwọn eléyìí. Hey.